ẹnìkan ní kọjá mẹ́kọ́ lóhùn lóhùn nínú ayé tá a wà yìí náà nígbà tí wọ́n bí àwa yìí ní àtọ̀bàtọ̀ bí àbàbọ̀ dẹ́gbẹ̀lá o tó bíbí tí wọ́n bí wa mo bá bàbá dárasà náà láyé ni tó bíbí tí wọ́n bí àwa gbẹ̀yìn yìí a sì bá dáadáa wọ́n kódà ìyá ìyá tèmi ó máa ń lé àgbálùmọ́ níjọ́ náà ó lè jẹ́jọ́ kejì ló máa lọ síbi tó lé sí àìsàn wa lọ kó owó yẹn ẹnì kò ní dédìí ẹ̀ ó jẹ́ àṣẹ nígbà náà lọ́hùn ẹ̀dàkùn sáyé ní bó ṣe rí à ń jàjẹ́ ṣẹ́kù à ń nànà ṣẹ́kù oúnjẹ àjẹdànù là ń jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà jọ náà kódà ṣó o yóò lò bí máa wí fọmọ tó bá jẹun tán ṣó o ti yó bó o báyìí yóò wá gbà sí ilẹ̀ yẹn ti ṣú kò sí mọ́ ẹni tí ó lè fi ẹran sí fọmọ tó fẹ́ rà kò lè tajà túwọ́ lọ́dọ̀ àwọn tó ń tà bí wọ́n bá bu ewédú àti gbẹ̀gìrì sí tán àṣàmú egun kèrèkèrè tó ní kèrèkèrè nínú ni ó wọ́n máa bù sórí túwó ìgbà yẹn lọ ní túwó máa rẹ́ ní ìyá lọ́dọ̀ wọn ẹ̀dàkùnbó ni wọ́n ti ń fi ẹran sínú túwó mọ́ ilẹ̀ ti ṣú so ìgbà dání tó yẹ gẹ̀ẹ́rẹ̀gẹ̀ òun ló bí yà àìfẹ́ lẹ́tọ̀lẹ́tọ̀ mọ́ òun náà ló bí dàmúdàbò Bọ́lá Ahmed Tinubu kọ́ Ọlọ́run tí àwa bá gbọ́ràn sọ́lọ́run lẹ́nu ta ni Tinubu wájú Ọlọ́run ìdíwọ́ wo ni Tinubu fẹ́ ṣe fún àránṣẹ́ Ọlọ́run láti dọ́dọ̀ ẹ̀dá kò sí ẹ wá kíyèsí ìwọ̀nba àwọn tó gbọ́ràn sọ́lọ́run lẹ́nu tí wọ́n sùn àwọn tí ò gbọ́ràn sọ́lọ́run lẹ́nu àwọn ọ̀tá Ọlọ́run àwọn ni wọ́n mọ̀ pé nǹkan ń ṣe lọ́wọ́lọ́wọ́ so Ànábì wá júwe fún wa tí àbòsí bá ti wọnú gbàfipamọ́ ẹ máa retí pé ìparí ayé píparí ayé ó súnmọ́. wọ́n wá ń bèèrè lọ́wọ́ Ànábì báwo ni èèyàn ṣe ń jàǹbá àmánà Ànábì ṣàlàyé fún wa òjíṣẹ́ Ọlọ́run wá fún wọn lésì pé ńgbà tẹ́ ẹ bá gbé gbàfipamọ́ dání fẹ́ni tí ò lè gbé ẹnikẹ́ni tí ò mọ̀ nípa nǹkan mójútó ẹni kọ́ mọ̀ ṣe wá dọ̀gá òjijì ẹni tí ò mọ̀ bọ́ ṣe ń darí ìjọba ẹlẹ́fẹ́ gbéjọba fún ẹni tí ò ṣe mísọ́nà tó fẹ́ di sọ́nà ẹni tó fẹ́ ti di mísọ́nà lórí ìjọ lójijì abẹni tí ò tẹ̀ kì í ṣe mísọ́nà rárá ó kàn fẹ́ bọ́ sípò lórí ìjọ lójijì tí ẹ bá ti bẹ̀rẹ̀ sí gbé ohun táwọn èèyàn lè mójútó lé wọn lọ́wọ́ fáńtásìrò sáà ẹ máa balẹ̀ mọ́ pé kò kún kankan láyé mọ́ ìparí ayé ó kọlẹ̀kùn nìyẹn tí a bá wà padà lára àwọn òròyìn àwọn ànábì Ọlọ́run òun náà ni ìfọkàntán wà a wà gbé látara Suratul Araf àyà 16
dé ní jíjẹ́ fún àwọn èèyàn ẹ̀ bá ń káyà yẹn lókè sí. وإلى عاد أخاهم هودا àwọn ará Adal-Ula òjíṣẹ́ wọn tí ó ń jẹ́ Húdù. قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره. ẹ wo àgbékalẹ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n pè ní uslubu da'wa. ẹ wo tó sọ fún wọn. ó ní ẹ̀yin èèyàn mi. اعبدوا الله. ẹ máa sin Ọlọ́run ọba yín. ما لكم من إله غيره. ọba tẹ́ ẹ mọ̀ pé lẹ́yìn ẹ lẹ́lòmíì tó lè ṣàánú yín. ẹ dákun ẹ wo bó ti gbọ́rọ̀ ẹ̀ kalẹ̀ ìṣọ́rọ̀ yẹn dìjà ṣó yẹ kọ́rọ̀ yẹn bí wọn nínú pé ya qawmi. يا قوم اعبدوا الله ẹ gbọ́tọ̀ lọ́wọ́n ọba. ما لكم من إله غيره. kò sẹ́lòmíì fún yín lẹ́yìn ẹ̀yin náà mọ̀ pé kò sẹ́lòmíì fún yín lẹ́yìn Ọlọ́run náà. أفلا تتقون. ìbá dáa fún yín kẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run. ìbá dáa fún yín kẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run èwo lẹ́ṣẹ̀. قال الملأ الذين كفروا من قومه. àwọn náà ni wọ́n tán lẹ́dẹ̀ ní. àwọn agbọ́mágbà tí wọ́n wà nínú àwọn èèyàn Húdù èsì tí wọ́n fi lórí ọ̀rọ̀ tó sọ ni pé إنا لنراك في سفاهة. ó ti gọ̀ jù àrìndínní gbọ́n tó ń bá wa sọ ẹ wo ohun tó wí ẹ̀wẹ̀ sí. وإنا لنظنك من الكاذبين. bá a ṣe ń wọ ẹ̀yìn ẹnìkan rán ẹ sí wa ìwọ ló ń dúró ẹnìkan rán ẹ sí wa bẹ́ẹ̀nìkan bá rán ẹ sí wa kò jẹ́ sọ ohun tó sọ fún wa yẹn fún ẹgbẹ́ wo wá sọ fún wa قال ẹnìyẹn kọ́ ló rán ẹ ẹnìyẹn kọ́ ló rán ẹ قال يا قوم kò tún bínú ó ní ẹ̀yin èèyàn mi ليس بي سفاهة mi ò kí ń ṣòpònú mi ò kí ń ṣamukú mẹ́kọ̀ọ́ mi ò kí ń ṣaláì nílàákàyè ولكني رسول من رب العالمين. òjíṣẹ́ Ọlọ́run bàbá tó dá gbogbo ayé ni mí ẹni tó dá gbogbo ayé ló rán mi sí yín ó wá ní أبلغكم رسالات ربي. tèmi ni kí n jíṣẹ́ Ọlọ́run ọba mi fún yín kí n dẹ̀ múṣẹ́ náà dógóńgó ní jíjẹ́. وأنا لكم ناصح أمين. ẹ bá ń gbọ́ lọ́run tóbi pẹ̀lú gbọ́ lọ́run yẹn. wa ana lakum nasihun آمين. olùfọkàntán ni mo jẹ́ fún yín o kẹ́ ẹ fọkàntán mi ló máa bíire fún yín o láàárọ̀ ọ̀rọ̀ tí mo sọ fún yín wọ́n dànù ẹgbẹ́ àti lọ sínú sólà Shu'ara. كذبت قوم نوح المرسلين إذ قال لهم أخوهم نوح ألا تتقون إني لكم رسول أمين. àwọn ìjọ Nóà tí Ọlọ́run bá rán sí àwọn náà tún pe Nóà wọ́n pe lópùrọ́ wọ́n lọ́rọ̀ Ọlọ́run ọba tó ń sọ fáwọn Ọlọ́run tó ló fi ṣẹ́ rán. nígbà tí ọmọ ìyá wọn ẹ gbọ́ ọmọ ìyá wọn abínibí wọn tó ń jẹ́ Núhù nígbà tó ń sọ fún wọn wípé
تتقون ṣé ẹ ní bẹ̀rù ọlọ́run ni ìbá dá ìbá pé yín kẹ́ ẹ bẹ̀rù ọlọ́run. إني لكم رسول أمين orí ọ̀rọ̀ fọkàntán yìí náà lòun náà takú sí o ó ní òjíṣẹ́ ọlọ́run tó yẹ kẹ́ ẹ fọkàntán náà ni mí ẹni tó ní yín ló rán mi sí yín ìbá dá ẹ̀bá jèrè lábẹ́ pé ẹgbọ́ ẹgbà. كذبت ثمود المرسلين إذ قال لهم أخوهم صالح ألا تتقوا ألا تتقون إني لكم رسول أمين فاتقوا الله وأطيعون ẹ̀ka yàtọ̀ tẹ̀lé sí i. وما أسألكم عليه من أجر إن أجري إلا على رب العالمين òun náà tún dé كذبت ثمود المرسلين àwọn ará Sámúdáwá àwọn náà tún pe òjíṣẹ́ wọn wọ́n pè é lópùrọ́ wọ́n ní ohun tó ń wí lẹ́nu ọlọ́run kọ́ ló fi rán. nígbà tí ọmọ ìyá wọn tó ń jẹ́ Sọ́líhù tí ó ń bá wọn sọ̀rọ̀ kí ló bá wọn sọ. ṣé ẹ̀yin bẹ̀rù ọba tó dáa ni.